tí mi ò ṣe ó dá sọ fún mi èmi náà máa gbìyànjú ẹ. Kí ni mo nídìí látọwọ́ ẹ? Kí ló ń ṣe tí ò ṣe? Kí ló ń ṣe tó ń ṣe? Àfi tó bá máa wò pé kí ló ń ṣe tó máa lọ fi ṣe nílé ọkọ ẹ̀ tó bá fọ́kọ. Èwo ni kí ló ń ṣe tí mo ṣe? Kí ni? Ní táìmì. Hello. Hello, baby. Délì sọ̀rọ̀ náà. Bẹ́ẹ̀ wọ́n ni gbogbo orí burúkú yìí náà. Wọ́n táì tó pè mí. Ó ń pè mí lálẹ́ ìwò táì. Tó bá ní mẹ́sẹ̀ kan tó fẹ́ bá sí mi, wọ́n lè jẹ́ ká lọ́fíìsì tó bá sọ gbogbo rẹ̀ sọ́ọ̀rọ̀. Ẹ pè mí lóyún lálẹ́ nínú ilé. Oníranù láyé ẹ̀ ni mi sọ̀rọ̀. Kúrò lórí fóònù jọ. Mo lóye. Mo ti ṣe fúnfún yẹn sí. Every duty you to deserve all this now. I couldn't forgive you. I love you. Don't you keep like me. Èmi àti àwọn mi yìí bí à ń jà nítorí ọ̀rọ̀ ẹ táìmì yẹn ló tún wá pè sí. Ṣé kí àwọn mi wá gbàgbọ́ pé lóòótọ́ èmi àti ẹ ń fẹ́ra ni? Ṣé wọ́n gbà pé nǹkan kan wà láàrin wa lóòótọ́ ni?